Pastor G.R.G., God bless you. Auntie Kenny Adini, you are blessed. Elijah Adoniaba, God bless you. Taufi, Motolani Okonyabale, Ogunfuye Tokunbo, God bless you. Abiola Oniko, you my evangelist. You are lifted. Elizabeth Oyedele, God bless you, man. Zaya, you are lifted. She be my love, bless you. Holy Michael, Papaya, God bless you, sir. You are blessed. I do know, bless you. I'm at the morning, God bless you. Sandra, you are the God bless you, man. Power, Bada, Mosi, God bless you. Can you be a condy? Mommy, can you push over? You are blessed. Madam Rose, how are you, ma? Daddy Johnson James, how are you, sir? Amen. Adenike Fashawe, you are blessed. Constitutes, you are lifted. Elizabeth, you do your Konya Bale, Sam Israel, God bless you, sir. How is my good thing? Mommy Lola Balogun, Konya Bale, Auntie Joy, Imi Yodara, Ruth, Caroline, God bless you. Amadi Maureen, bless you. Rookie Ade, God bless you. Ashamu, Ezekiel, bless you. Tosin Adebusola. Mommy Grace Alano, you that are from him, Mommy Amusa. Oluwa Fumilayo, God bless you. And your daughter, the watcher, Mommy Chewasa. Auntie Bukolanko. Four stitches, our mom in Mommy, I feel so low. I will need that will go no. Omolala Olorode, bless you, ma. Mommy, Omobola Mutia Sade, yo yeni. Tosi Adebusola Okonya Bale. Yeah.
Non, mais à la caramata, yo dara fou. Yami ala bitridi, how are you? Ade do yikai de shilo yami sewa o. Aki lulu asapa olasa, se gogo elosa. Mami elin Joseph gogo Canada anko. Anti adi adi, yo dara funyo. Tosi ade busola, you are blessed. Bola ala yemi, oran jo ilo di purede o. Ade wala ade wumi oko abale Aisha Ayomide Oladele, God bless you. Magofi, my daughter, how are you? Esha Ayemi loruko Jesu orun abukun yo. Oh, ni jabo Said, how are you? Hola, you met ya, dear, do you hear? Ya omo lere yo dara fun mi o Adeyinka Alagbala o to je meta, God bless you. Adura oni se ti e ti o Olori Asake, you are blessed. Ejiji Ajayi, you are lifted. Oni Olorun Alaye Orede, God bless you. Oh, sorry. Sorry. Ọlọrun o kẹ yin o. Baba
sir. Mommy, I like our mother. You're yay. Ify, Samuel, God bless you. Ola omo Jesu oko ni abale TK Badu ba kole God bless you. Oh, sir. Woli, Jimota, Olabode, bless you. Adeleke, Florence, God bless you, ma. Bakari, Luka, Yat, you are lifted. Olabisha, Pata, you, you. Thanks for the observation, God bless you, yeah. Oga. Diamond Gold, God bless you. TK Badru. La, I hope it's a heart. Mommy, I'm very sorry about you walk on your ballet. You need that. Ah, well, that's your dumb back. I will do it. Adewale Adewumi oko abale Yakubu Taibat, you are welcome. Aramide Olorun agbo edu okan e o Kola Sade Olaleye Olomo fe o ni nikan saye Eyin eniyan Olorun yo dara fun yin okan wa ojobale. A o ni se lasan. Loruko Jesu a o ni te. A o ni jiya oniya. Eja lo gbo oro Olorun. Mo ka to lo gbo oro Olorun. Gbogbo aparapata ati wa pe akabo san wa. Olorun steli oni fi wa sile. Eni ti mi o ba daruko e. Ko mo binu anti bisibolu God bless you Tinola Oyedele God bless you Mogisola Badusi God bless you Auntie Kenny you are blessed Adewale Adewumi you are blessed Daniel I be pretty okoyin abale TK yo yeyin anti mi ba daruko e ko ma binu boya kini yen lo kiakiakia ni oni o je ki on ri en to ba pe mi to ba get mi fi voice notes le lori water a soro tabi kin face later loruko Jesu a o ni se lasan I want to do one thing by my own yard in front of me. Lenu. Pastor Fakaye Kayode James, God bless you, sir. You are highly appreciated. God bless you. I appreciate you. Own joy in front of me, Lord. You and you got that to me, sir.
In fact, I want messages to get a land on you so more pay any I want to but clearly. In fact, alone what would you say? Ogun wa ninu aye to po ogun de sototo loruko Jesu a o ni damu eji ogo ni jawa anu anyanju oro emi ati e loruko Oluwa a o ni se lasan jo to ba pe mi ti mi o gbe sa send me voice note ma reply at my own time please ma reply and because of me olodun wa stressed yeah mi o ti sun ni but loruko Jesu Olorun aduro ti gbogbo wa to ba pe mi to ba ri pe mi o gbe sha fun mi ni text voice note ma reply Olorun o ni dawada anu ayanju e ipe ayanju e koni buruko ni baje femi ati okan wa bale loruko Oluwa yebe bere kan wa nbi anti sunbo mati adura yin ti gba loruko Jesu o ma nkan soro kan fun mi lana o ni ati gba ti awon ti nwa sori platform oni ko jose meta pe olohun sori faun papa julo lori awon mo awon so no menjo iwo ti o de ti lerin e wa leri o dodon ni wa ni eri rere eri re de ma yi wa je ri sagbara olohun oju oni jo ti wa o se ni to wo olohun wa ti oro olohun emi ko ni mo nse olohun lo nse if you ask me pe kini mo so lana mi o momo won ti gbe kuro Olorun ni to ba ti nigbagbo po Olorun ni Olorun ni awon kan gan wa nigba aye Jesu won gba Jesu gbo to ba pa won Jewish se to ni who is Jesus to you won so fun pe is my brother won so fun pe is my brother won gba gbodo la won se pe omo Olorun ni se so please I will need she laso okay my WhatsApp number is +234 +234 80 38 27 8977 and I repeat my WhatsApp number again +234 80 38 27 8977 I'm calling for total +234 80 38 27 8977that's my WhatsApp number anyway it is well Olorun akewa Olorun aduro tiwa a o ni subu danu ani deru goru to ba pe mi ti mi gbo send me voice note Olorun mo fe ko gbagbo ki se mi Olorun mo fe ko gbagbo to ba ti gbo Olorun gbo ti tan loruko Jesu a o ni danu obere kan wo mi mo wu e opo ni e obere kan wo mi mo wu e opo ni e awon ra le oko e won ni ko foko ni so leyin ku oko e tori ogun iwo ta but in falaka la ja non threatening lori phone iwo ta obere ko wa ni bi bai o wo mi mo nwo e Oluwa ni opo ni e sugba won ra le oko e threatening won threatening bruku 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 ni emi Olorun to gbe ni inu mi ni kin so fun o pe ko lo gba awe meta ni opa fitila kan ko gba awe meta wa ni Psalm 7 wa ni Psalm 16 wa ni Psalm 84 wa ni Psalm 30 wa ni Psalm 35 wa ni Psalm 89 wa Psalm 34 pa die wa ma so fun Olorun pe Olorun to gbeja opo sarifati ko gbeja wa ni ko Olorun ko gba e nija wa ni ko Olorun ko tu o sile wa so fun Olorun pe gbogbo ma je mu ogun ton gbe dide si Olorun ko da pada si won lori wa dori kandu yen ko do wa gbadura yen daada emi Olorun so fun mi pe won a fun o ni isegun dele Oluwa so fun mi loruko Jesu a o ni jamu Oluwa so fun mi niyen pe mi leyin ma fun o ni holy name kan wa da oruko yen ni oganjo oru ni dede ago kan sa ago meta lo ma da oruko yen o ba ti da oruko yen je kini keji keta ogun yen ase fun ra won lo ma lo joko emi Olorun so pe fe kan te tele iku omo won gan aarin won lo ti wa
emi olorun de so fun mi pe to ba fun gbadura yen o ku omo yen ma ma le won ka le yo kokon oluwa ni wa tuwo ni wa ju oba matem oluwa ti so ni eni kan fese ko ninu ala bata eja lo gbadura o lo gbadura ki ade ori e mo sibo gbadura e dada o eni kan fese ko ninu ala bata ede eja ese otun de ni oni mo wo ogba duwa o ade ori e o ni sibo eni kan so gele ni loju aye o ri gele yen ninu ala o ri gele yen ninu ala ni gele yen ti dawo sugo loju aye o ri gele yen ogba duwa o o ni nikan se le aye olobirin ko wa bi omo e ni case oluwa ni case so fun o pe ada ejo yen ni ni wa ju obo e ni ada ejo yen ni ene ko wa nbi won bully omo e ni school omo e de fe lo para e ene ko wa nbi won bully omo e ni school omo e de fe lo para e emi olorun ni lo ni ose kan soso ojo waju omo yen na ri pe o da tori e na se fe frustrate e through awon peers e lo ni ose kan soso kasam 19 kasam 46 kasam 44 kasam 94 kasam 89 kasam 80 kasam 92 ko fi sam 24 pa ye bo se yen si meta fun ra e ni ko wo e fomo yen ola abami I sight you owo laja le leonard god bless you adejoke ogun san you are blessed olobirin kan wa nbi oni omo omo yen de da sugbon won te ko mo yen wo do e oluwa ni fun de ago kan oru meje ago kan oru lojo meje wa gba oyan mu wa fowo ki soju are wa wa ma pe wo ba ti se yen to to pe ni igba mo kan le logun ototo pe abi amo e po mo re ida gbogbo bi to ba wa ohun to fi se omo gege ton fi da ikorira saani wa e ri ko baje wa wa mu ose wa kasa 119 si le kan soso wa de si meje wa fose yen wa lojo ta bi o ta ba ti fi tan ken kan lara oro ti mo so ko ma kan lara lojo ta bi o ta ba ti fose kan lara oro ti mo so ko ma kan lara lojo ta bi o ta ba ti fomi kan lara oro ti mo so ko ma kan lara ogbondan lo se emi ni lagbaja emi iya e ibi ti bi to ba wa re ogbodo lele ma fi ko ni sadua e dada fojo meji pelu awe o ba ti se leyin ojo keje ohun ni o pe be ni oluwa olorun omo ogun wo iyawo nu ile e o jade yo lo lobirin kan wa nbi kin to wa su won so fun wi pe iye e laje o wa sa fun momo e oluwa ni momo e o laje eni ti momo e bu momo eyen o ja minus eyin mama eyen tasita mama yen o laje o ja minus eyin e tasita oluwa ni ko laje eni to bu eni to bu to fi omo yan gan bu oni to lo nbe awo ewo to n le oka emi olorun lo dojumo ni ya yen sokun to ba pe o ni gbe to ba bo so mo n receive awon text messages yin o amo mi le ka iran yen po ni waju mi die emi olorun ni ki n so fun o pe loni ase ogun yen eni ti o n le oyin ada duro kutu ile omo waju oba maje lo wa ni mama e o ki n sade o mama e lo lo fenu bu o si momo e o le fi eyin e to ta yen ko fi wo odinji koko wa o si nibadan bi momo e se ri to ba de ti bu yan ton o ti tan o si nkan kan mo momo I mora die o ja minus eyin e ta oluwa ni ki sade pada lo toju momo e ki ona elela toju momo e ki ona elela
ẹnì kan wà ń bí bá òun wò mí ó máa ń kọrin ẹnì kan wà ń bí òun wò mí ó máa ń kọrin àmọ́ bó o ṣe kọrin tó kò sẹ́ni tó rí ọ wọ́n máa ń bọ eégún ní ìran yín abẹ́ ìpò eégún yẹn ló wà ó kàn ń pariwo ni kò sẹ́ni tó gbọ́ ẹ má tẹ̀mú dẹ̀ ti wà ní ilé yín pé olóògbé ọmọ tí ò bá gba bẹ́ẹ̀ kọjá ò ní ṣe rere olúwa ni kí n sọ fún un pè mí lẹ́yìn ìsìn ọ̀rọ̀ wà lórí ẹ̀ eégún náà ń bọ ní ilé yín eégún náà ń bọ ní ilé yín olúwa ni kí n sọ fún ọ pè mí lẹ́yìn ìsìn káyé lè bá gbóhùn ẹ torí wọn gbóhùn ẹ mọ ṣùgbọ́n olúwa ní ayé máa gbóhùn ẹ padà ọba agbára sọ fún mi ìjì kan ń bọ̀ láàrin àwọn youth wọn wá fẹ́ protest pẹ̀lú ọlọ́pàá olúwa ní wọn fẹ́ jẹ̀wẹ̀ kò bá dára kán mọ̀ sí olúwa ní kò bá dára kán mọ̀ sí níwájú ọba májẹ bẹ́ẹ̀ lẹ́yìn mi ń sọ fún ló wá sọ fún mi pé kán gbàdúrà o crisis tó lè dìde lórí epo epo rọ̀bì nílùú nàìjíríà olúwa ní tó lè lágbára gan tó lè mú ẹ̀mí dání ni ọlọ́run ká gbàdúrà against níwájú ọba májẹ a ò ní ṣubú dání ìyàwó ilé kan wà ń bí ní tó jí o máa ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ ohun tó jí o máa ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ àìsàn yẹn ò yí ẹ tó bá ti ń jáde ní hospital ló ń padà wọlé síbẹ̀ ẹ̀mí ọlọ́run ti ẹ̀ sí mi lójú tí mo rí bọ̀ mi ò ní sọ́jú báyìí torí pé olúwa sọ fún mi pé ìwọ nìkan kọ́ ló tó kù mi ò ní sọ́jú báyìí lọ kó mọ̀ bá mú àkóbá dání wọ́n dárúkọ fún mi gan onímàjẹ̀mú àjọbọ ń sọ fún mi ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ tó lè yí ẹ nìfẹ́ nǹkan tó fi máa sọ pé wòlíì táwọn olùdarí onílẹ̀rú nígbà tó o lọ́kọ ó ní òrò kan tó máa ń ṣe nílé ọkọ yín pẹ̀lú igba kó máa yí ẹ bẹ́ẹ̀ yẹn igba fífín òbí wà nínú igba yẹn òbí pupa wọ́n pa sẹ́mi ti sọ̀rọ̀ jù wọ́n pa nígbà tí wọ́n pa mẹ́ta dojú délẹ̀ mẹ́rin ṣíjú sókè so ti yọ bẹ́ẹ̀ wọ́n wá ní kó o mẹ́yọ kan nínú eléyìí tí o ṣíjú sókè yẹn kó o jẹ́ wọ́n sọ fún ọ pé tó o bá rìnrìn àgùn sí tó o bá ń bímọ yóò máa kú dàbí ẹyọ kan tó o jẹ yẹn kó o bẹ̀rẹ̀ sí ní ṣe àárẹ̀ ṣé mi ò sọ̀rọ̀ jù ẹ̀mí ọlọ́run sọ fún mi pé ìdí àìsàn tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni pé òun dé ewọ̀ ṣé mi ò sọ̀rọ̀ jù ẹ̀mí ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún ó dẹ̀ ń jẹ́ ewọ̀ yẹn lónìí gidi mo rò pé ọ̀rọ̀ mi ti yẹ wá ọ̀nà kó o pè mí lẹ́yìn àsọ̀rọ̀ kí àìsàn yẹn mọ́ bá a pa ọ́ lolúwọ lọ́rùn àwọn ọmọ ogun ọkàn tó kù ká tó gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ká tó lọ gbàdúrà Tèmi Akins how are you my darling Akíntìjọ yẹ̀wò mi ẹ̀ aláàánú wọlé dé arábìnrin máa gbọ́ ju èèyàn o kó o lè mọ̀ pé wọ̀ ni ẹni tí mo ń sọ tí ó bá 40 sókè yunifásitì kan ló lọ ó máa ń sábà dé bẹ̀rẹ̀tì red yẹn ó máa ń fi ribbon black sí iwájú ẹ̀ bẹ̀rẹ̀tì pupa yẹn ó máa ń fi ribbon black sí iwájú ẹ̀ ó máa ń gbẹ báyìí ó máa ń dán irun ẹ̀
eleyi to ku wa fi jeli le mole nigba to wa ni ilewe ma gbo o ma nfi high pencil black wa bi five o ma nfi seat ye o like english eyan to mora ni e naturally o de ga ojo waju e to bi die ama eyan pelebe so ti mora e bayi emi nu awon woli so fun mi to ba so fun e pe Nigeria lo ma si wa di se ninu osi wa so fe ni yen wi pe ko lo ku tori ko si eni to lo ti o boju eyin pe Olorun pari ise se lara o wa lo sawon nkankan ko n se pe boya o so ogun koda o ki lo nkankan bo bo mi fun o to o ba mo die gan o ki mu toro o ki so ogun natural beauty lo ni ko de seni tori o ti o pada wo amọ ninu irin ajo e nigba to wa ni ilewe o wa ninu egbe okunkun amọ egbe okunkun ti e to de ko mo house your body o fi sai dara ma wa gbo mi o ninu awon merin to n tele nigba yen oloselu kan wa nibe oloselu isi ma so fun o pe to ba wa ni ipo obirin ma je kan sunmo oloselu ti mo so yo ra moto fun oloselu ti mo so yo ra moto fun nigba to wa ni ilewe eni to n pe ni lo mi so fun pe oko yen na ko pa ni o gba ile fun o ko sun to fe ti o fun sugbon ma n be pe o ma so fun pe o lenikankan to n tele pe o nikan na lo n tele emi mi mo fe wo aso o ma je ko ye pe o nikan lo n tele sugbon ma so fun o pe gbogbo igba to ba n sun ti red flag wa lowo e o gbodo bayan lo amo ni ojo kan te jade te fi ma pada de emi Olorun to n gbe ni inu mi so fun mi wipe o se pelu isun be ko pe sigba yen ni baba yen ku lojo yen irin ajo e ti dara dara da oloselu ti mo n so yen lo lo e ni igba to n boloselu yen se ko sun to nawo si ti o se oloselu yen lo lo e because o na businessman ni o de soselu eyin ajo e de da gan e won to fi lo e to sokun emi ero to ni ko sokun emi e mo ti e wa ri ko ma joke wa ri ko ma joke o ma joke e lo gbo mi fun e lo gbe kini to fun wa ri ko loyun ataro dale be lo wo eyin yaro be lo n toju e ko si n to fe ko si ti o lo re aba e lo lo e ewo n to fi so emi ero pelu e oun naa ni atoto yen lo ti di korofo ka ni baba yen gbaye ni wa gbadun to o fi ku ni atoto yen ni ajo e ti di korofo ẹni tó ń gbénu àpótí májẹ̀mú ló ń wa orí lónìí wàá lálà kan àtìgbà yẹn ó máa ń lálà ó máa ń rí ẹnìkan lọ́ọ̀kan ẹni yẹn máa ń jẹ ìka ẹ̀mí ọlọ́run ní bàbá yẹn lórí ẹni tí mò ń sọ kò sọkọ kò sí nǹkan kan kò síṣẹ́
anybody who is supported by university kodra emi olorun to gbe ni inu mi ni kin so fun pe loni lati osi angeli yen so fun mi ni waju oba matem gbogbo eni to wa lori platform CFF loni oluwa ni ka gba itusile wa woli I'm short of words. How you know this story, I don't know. Because I've never revealed this to anybody. Woli, I will call you after the service. Woli, I've done a lot of deliverances. They didn't tell me deep down like this. Woli, thank you. I will call you later. Okay. Awon meta kan wa bi ikun tele won leyin emi won de so fun won pe won ku eyin meta kan wa bi ikun tele yin leyin okan yin de so fun yin pe e ku e mo to ba mi lewu nigba to olorun so wi pe enikan wa bi pe oko e so fun pe ohun o pa nigba teni yen text ni eru olorun ba ewo olorun ba awon meta kan wa nbi emi won so fun won pe won a ku iku won iku e de ntele won leyin awon kan de nla lai emi olorun so fun pe e lo gba we fufun meta Psalm 70:42-74 e ka sinu mi atose e fi gba we fufun meta e fi ba olorun so pe ko yi danu ko so di okoti e lala pe won sin ohun kan bu yepe si lo laju ekeji emi yen so fun pe alo oku kodun to pari eketa yen sai so were yawo governor kan wo to gbadura abo fun oko re o yawo governor kan wo lo gbadura bu fun oko e o be lo gun orun so arakunrin kan wa nbi obirin yen so fun e pe okunrin to ba gba ibaleun lo n fe fe okunrin to ba gba ibaleun lo n fe fe amo o tan je o gba bale e o de fe so ti ri n toju e ri iwo tan gbogbo eniyan e pariwo pe aye oni gbomo lowo mi e pariwo yen ni igba meta e pariwo yen ni igba meta angel yen lo so fun mi be se e petua aye o gbodo gbomo lowo mi aye o gbodo gbomo lowo mi aye o gbodo gbomo lowo mi Jesu Oluwa wa gbogbo abiyamọ ẹtú pariwo yẹn ayé ò gbọdọ gbọmọ lọwọ mi ayé ò gbọdọ gbọmọ lọwọ mi ayé ò gbọdọ gbọmọ lọwọ mi lórúkọ jésù ni mo gbàdúrà ayé ò gbọdọ gbọmọ lọwọ mi jésù olúwa wa amen ẹni tí ò bá gbàdúrà yọyọ o ẹ pariwo yẹn ní ìgbà mẹta ní ìgbà kẹta ẹni abiyamọ ọrùn ayé ò gbọdọ gbọmọ lọwọ mi lórúkọ jésù olùbàdàn ni mo gbàdúrà ayé ò gbọdọ gbọmọ lọwọ mi lórúkọ jésù olùbàdàn ni mo gbàdúrà ayé ò gbọdọ gbọmọ lọwọ mi bàbá kan ń wò mí ó fẹ́ yàwó mi ó tọ́jú ọmọ òkú ọ̀run ṣé o mọ̀ pé ikú ẹ̀ nìyàwó ẹ̀ gbà kú nígbà tó ṣàìsàn ìyàwó ẹ̀yẹn ti bí ọmọ márùn máa gbọ́ mi o ìyàwó ẹ̀yẹn ti bí ọmọ márùn ó wá ṣàìsàn yẹn àìsàn yẹn fẹ́ẹ̀ lójú ikú níbi tẹ́ ẹ lọ wọ́n wá sọ pé 1-for-1 ni ìyàwó ẹ̀ wá ní tó bá kú ìyá ajá àwọn ọmọ 1-for-1 yẹn ẹ ṣe mọ̀ mi lọ́lẹ̀ kings times of your salvation
Mares, Eshima. Iya wu e wani kaka koku o wa big pisi nye. Shumoro nye uje. Iya wu e big pisi nye ude baibo nye lo. One filia jomo kwa. O wa lo kwa omo yon sodo ya ya on. O wen yon. Wen yon o, ay son diyo sin padabo. Akono yon wo mi yo se kou bendu. Afibi iba. Kwe li bendu. Se bo wawa. Wen yon. Wenye wo ipu ne wa ne yen Tyson e ba de wole ko ni gbo ojo meta pere ni. What can you do? Ohun to le se ni pe ko lo ku awon omo yen sodo obirin to ba fe ti o le toju awon omo yen ko ba garo ko fuck off your home. And me alone lo so be fun mi mi ko mo yin ri e mi olorun to npe ni inu mi lo so be fun mi eni to ni mi oni ki so fun olorun ta lo ni ran yi gbogbo abiya me ka owo sori. Wọn gbọdọ da bata ibanu jejo si ile mi lori omo mi aye o gbọdọ gbọ omo lọwọ mi aye o nkan yi over this weekend ni o between now and Sunday evening ni between now and Sunday evening o lọrọ ti mo so e aye o gbọdọ gbọ omo lọwọ mi. Omo ti mo de nwo yi omo ologo ni aye o gbodo gbo omo lowo mi o kele ala o gbeje mi o dara bata ko e kini ko bi oye do mi o dara bata wo do ni ko ri bi ti jawa o bi owo olego bi oye do ni ara bata ko e ti ni bara bata ko bi ni ha aye o gbodo gbo omo lowo mi gbogbo abiyamo ni ko sole kan si e wi pelu itara iya e wi pelu itara baba aye o gbodo gbomo lowo mi lale e je ki gbogbo eniyan ko ni fortu omo won ni dede agogo mejila kama se ni ti oni se ege ki gbogbo eniyan ko ni fortu omo won ni dede agogo mejila Psalm 35 ni igba meta ototo Psalm 20 ni igba meta ototo Psalm 14 ni igba meta ototo wa ma so pe iwo lagbaja omo lagbaja olorun lo fi ota mi lori aye oni gba olowo mi mo fi ege jesu dipo mo fi erara jesu dipo mo fi emi mi mo dipo aye o gbodo gbomo lowo mi te ba gbadua yen daada te gbadua yen daada e ko foto yen si igberi wa lala lori e o ala to ba ti laje ngbo o ni rabi ku agba atomode be logun orun so wa no foto yen si oba awon eni mimo loko yi ah lagbaga dowe aye o gbodo gba lowo mi ta medu dowe tori ku jesu aye o gbodo gba lowo mi
La ka se gbe do wo e ti tori ma je mu ati ajinde re. Aye o gbodo gba o lowo ni. Be lugun orun so. Ta mo se re ni ti o ni gba. O ba yiraye Olorun ayiraye. Wo to be o tu be lo ba yiraye. Soro ni e wa ba mi ko. Tori pe won gbe leta ayo wa fun opopolopo laarin wa ma pe oba yiraye you gave a message about our children last night to really mi ora ti mo ma pe oba obirin kan wa nbi o bi omo marun eyo kan lo ku water ni obirin kan wa nbi o nta turkey turkey didi o bi omo marun koda ibeji wa laarin awon omo yen merin ti ku o keyo kan turkey didi lo nta iwo ta ni so wa nbe abo si nbe wo benin kan wa nbi obirin kan wa nbi o nta turkey didi Musulumi ni o ma nbori o yo program yi gan wo ni oko e o gbodo mo tori eleha ni emi awon woli so fun mi wo bi omo marun eyo kan loku iwo ta Oba nla Woli she cannot type she's watching with her brother I'm the one typing Woli it is true she sells fried turkey lo mura dada lori okan to ku between na ni pa yoshi O ni ala kan to ma la. Ta le npe ni alaja seri. Seri fatu. Ma wo la to ko o. Ma wo la teni yen ko o. Meji. O kokan sibi. O kokan sibi. Alaja seri. Alaja seri oni fayawo ni Woli that's our mother in law lo ba ko lo be wo ma yira gbo omo yen korun bayi gbe omo yen korun lale ko lo ba ni wo kan ohun kan ko bora si oho pe aso kan to ku si mi lorun e dakun e moti so si mo po le bi mama obi beji akoko obi beji keji o wa bi eyo kan to ku ninu ibeji akoko yen o lo mokunrin to wa lowo e emi olorun to ngbe ni inu mi ni kin so fun ah Gbogbo abiyamọ e ni sinpo omo yin. She doesn't need to cry. Solution ti wa. Ko ni da ti sunkun. Eni to text ni solution ti wa ko ni da ti sunkun ko gbe omo yen laati ko lo ba ninu ile oluwa ni abe orule kan na lewa sebi she is her mother in law no problem Woli the husband is not around for now the mother and the husband
They are doing the same business. I mean rice business from Cotonou to Nigeria. Wole, this woman does not want anybody to come between her and her son. It's because we've had this before at somewhere. But whoever want to do this job, they used to die. Wole, she used to give birth with cesarean section. Wole is my father that gave my sister out to this family. And I told my father then what I saw in my dream. But my father would not listen. It's a pity that my father is not alive today. Wole, please help my sister. It is true she told me now that somebody introduced her to your platform. And she asked me to come and watch with her tonight because I'm having some challenges as well. Wole, please help my sister. Akibu must not die. Iwato si akami, akami, akami. Oh, ma penum bi yanyen. Omo koso soti yanyen bi yanyen. Oni bito wo. Ese to se yanyen ni pe onike lo balisi tako li ba ya okogbe. Omo de sofun ye. Ni ba tolo unfe lo balisi ta. Omo de sofun ye. Iyani ko ni suru pe oku diye. O ku die yen ni ko fe turo lare pa pa pe ngba to ba nun to fe fi joko won so fun e pe egun to wa ni sale o papo aye aye toto aye o akamara o pe so omo o le gba be gade tori e section lo fi bi omo gbogbo omo to bi doctor de ti so fun e pe o gbodo se kerin because chance was so slim. Ese to se ya yen ni po fe mu omo e ko ni katai. Business kana de ni ya tomo se business iresi. Oh mo fe wa su yi. Aye aye toto. Gbogbo abi ya mo egbe oju soke. Aye o bodo gbomo lowo mi. Eni to ni mi ni gbe omo yen sugbon eyi ni ki so fun o pe omo yen o ni ku aje to ba jeran ohun o dopin eran ni gije mama asise yen lale omo yen o ni ku o ale ni mo ma se ise yen omo yen o ni ku ah iragbagbo gbeji ni gbene gbene sa barabata ku eji ni bi bi ti ja wa ni yi adabi mo baba yin ke adabi mo baba yin mu lo ni fun mi ni se ise oba ma jem alehu la ha hamisa hadiri mi wo arabirin yen bi omo yen bayi ko odide bi omo yen ko odide to ba ti denu ona ya yen bo aso sile ni o ni oho obirin parapata oba ninu yara ko dobale anti kemi e ni jabo dobale si waju egbalaga to ba dobale si waju egbalaga ma be ko ni ko dari ti oloruko kan to nje won yi fi pe peni oruko yen ajiun ni waju eni to gbenu apoti eri ajiun won I foruko yen pe alagbara ni won I gbena woju e losan gangan talkless of ajin eni ti mo nso I o kirun ju ina lo sugbo ki tete toyan ki dede ga ato ayera ye eleda o Wole my sister is still crying stop crying go and do what you have to do so ba bi ya mo ni e to ba ti denu ona e mo kan lekun bo aso sile gbe omo yen si oho ki wo na ko gbe korun
wole lo ba ojukoro ki ipo ojukoro je eri awon woli lo ni ko lo ma teke pari ma jade fun olale ni na ta awon imole kan to yi ti e gbogbo abiya mo to ba wa bi oro yi kan wa o aye oni gba omo lowo wa mo fe ka da awon owo kan mo fe ti se nkan kan fun obirin yen lale mo fe ke ran wa lowo mo fe gbe igbese kan fun omo obirin yen lale ojo ta ba ri bi ni bi wole aye oni gba omo lowo e o oluwa wa ni ki so fun obirin yen wa bi omo mi o be logun orun wi ka to mu ipari osu November wa loyun ona to si ma gba bi ko ni yi o woli please pray along she's on her way ha olobirin to kokko run obirin lowo o ni so mona gbogbo eniyan ni mo fe ko dasi mo fe ke ba mi badasi mo ma ta awon imole kan fun e lale imojumo lale ogun orun atogun aye ma pade ma je mu ma gbe ma je mu mi eri ma rin koja agbara Israel ma se tuntun eni to ba ni ni bo se wu ko kere mo o fe ka run obirin lowo woli I'm scared scared of what oh my god olobirin yen to ba ti le yan kurupo ni gen omo bo se yan ni yen eni to ko 7000 yen bo se yan ni yen eri yi pada loni agbadua against majemu yen o sugbon tori ko se l'Olorun se gbe majemu ijade temilade oluwa ni ki so fun o pe anu omi je enu yes olawumi agbara Israel so fun mi lowo lowo gbogbo abiya me ba mi fi taradas eni to se 700 ye oluwa ni ki so fun o ma jẹmu mo jẹun omo loyan tori elegbe eniyan ni o de duro pe nigba to nje omo ba dele ola po dasi yen ayi ma jẹmu yen danu ba mi soro leyin si woli she has gone pray along se ba lorun lo ran eyin eniyan mi ma lorun ogun wa kaide loruko Jesu aye oni gbomo sonu lowo e aye to tu aye akamara o seye mi aderoju ibi oni ba o mami loli ekins e ni dibaje alaja aduni abas e oni dabo iya ye ma ma so fun o pe ta lo ko itara oluwa olorun awon omo ogun wa loju ise ah wo ogun sototo ebun oluwa iji oni ga o ogun si aye oni gbomo eso ngba te yan bi se eyin omo osin awa omo osin ta ba te loko ta niyawo mommy alaro e ni subu ege ka mo bi a se ma ma soro iya to bi omo e iya to to omo e iya to gbo omo e po iya to gise giya iya to mo bi to wo to omo e fi dagba ade tutu ade toro o ni gabo ti iya yen wa to omo e tan ti wo kan ba ni wa ni ko si bo se de to as akami iya fe ro omo e o ti wa jokote pon o ti gbaya siwaju iya yen de soju bi igba pe dide mo fe bo mo mi soro o sa ni e lawo ti mo yan yin koja yan temi lo mu it wo
awon iya kan wa ninu ile furu yin to ma na yin ni pasan wa ma gba yin ni pasan ni papo e si ni re ni to na yin eje ko lo mo ro mo eje ko lo mo se kin eje ko lo mo ro mo atami ni lawo lawo ba ye ka te mi si mi se bon gun ba ya mi ohun to wa laarin iya atomo aditun ni o ju ti baba lo ti ya ba woju omo e pe woju mi awon bond iya ko soro kan fun mi oni woli mo woju omo mi mo nsuko nigba ti mo ba soro dende lomo yan okun olohun na bu sekun e mo ya iya atomo eyin iyawo e mo ya iya atomo gba te eyan bi omo marun pelu c section so easy ni o so fo merin o peyo kan eyo kan gan na eyo kan ki lo se ohun ni wipe je a lo gba le sita ohun o le baye egbe se ya yen ya gbe sara ni woli morayo already ipe agbe yi debi to la pere rere what are we talking about woli I heard the mother-in-law crying 40 le sunkun yen o ti dariti ka wa gba omo yen loku tori e mo se ni keja bi amo ba mi dasi o ni kankan ti mo gbodo rin ajo yen fun lale fun to Olorun gbe wa kale fun niyan won to ba ja bi amo to je ya omo dasi o mo to nse to n gbo mo ti e na la a o ni se lasan eyin iyawo te fe bayo oko nile eyin na bi mo o eyin na bi mo o eyin iyawo ti mama kale kun yin pe mo fe roko re to ni o nsun mama ege ko sin ni yo bambe lo ma je yo bambe lo ma je eyin abiyamo e ba mi dasi e ni somono e ba mi dasi eyin iya lomo buki ade o ni se leya badebo o ni somono woni ki ma se ye pa oro Eni ma se ye pa oro ni gbambawo ni gbambawo pa lobo mo mi ki ma se ye pa oro e se apopo ola olorun ko fun olomo emi ma se ye pa mo te emi ma se ye oni baje ori wa oni gba bodi loruko jesu olasade pelu mi ojo o ni subu ara o ni subu emi eyin eniyan olorun e ja lo gboro olorun fun seju die wo ta fe fi bara wa soro na ri arakunrin once she's out of that mother in law's room let me know ale ilale yi je ojo abari bi ni bi wole ojo abari bi ohun ni bi wole to ba tori isu jepo tori epo jesu o adedoyin keide silo aye oni ba tomo eje aye oni dori eru pe mi leyin isu aye toto aye akamara aye oni mu o ola omo jesu majemu buruku lori e orun ko yi sona oluwale karon wi iji ogo ni ja o loruko jesu a ni damu oluwa dami lola adisa o ni jabo
e di agboro olorun gbogbo eniyan loruko jesu a o ni waye asan eyin eniyan mimo olorun. Why I should not give up? That is the topic of this great message. Why I should not give up? Why I should not give up? Florence, Oni Gabo, Thomas, Olawumi, Mosoti, Tibanja, Wini, Yakuni, Gao, Della John, Oni Sisi. This is so emotional. It is well. Woli, she's still in her mother-in-law's room. They are both crying. No problem. Moju ekwo mbe. Moju ekwo mbe. Obi ye ma lo yu mi. To ba fi ma di, pari yo shuko kala ben yo gwan. So, ode ma bifore. Olorun to la ono, ni nu okon. Amuki egungun yen ko pada seyin o ni okun ri o sajo dane pada seyin wo o mo olorun ni. Yes auntie Adedoyin, call me after the service. O mo olorun ni Olufemi John Assis o ni se lasan ilu yen gan orun la ona e. Not for me but for the woman. We need to save a soul. We need to save a life. Any tolo run run siye yen koutu ni ta siye o de ni ta siye lodo yin. Ulu wa fi yon lakan hame. Mori a wange li bukun to po. Ton fo lo ju anon ni wadju oba matye mo. Suban idati yon o mabi tanan wan si. To repay awon awon eniyan ti kuro ni bi t'Olorun fi won si ohun ti ma like ayan so fun mi niyan won wa nwa won kaakiri mo gbadura pe angeli alaanu ti a wa o ni awa kan ma sojun ayo awon kan o ni se be logun ohun eyin eniyan mi mo Olorun e o ni se lasan o gbogbo omo ti akara ko wonu epo lo nko jade. Outdoor one 2022 la yu atalafia ni loruko oluwa ta ba re ni to yan emi kukuru olorun yi danu bi ojo ori e ti le puru orun bo faagun ni waju oba matem arakunrin wole lo ba won doba le gbalaga iwo na. Eniyan kan pe o ologbo iya ku soro bo se ra won mo e ni lewe olorun ko la ona yen ni le okere igba te eyan mewa ba pe o wa gbo wole. My sister is eleha, the mother too as well. I'm a man, I cannot moni ko lo ba won oju koro ki poju koro je ojukoro ipo ojukoro je wole lo ba won ko do bale di oju e asoro e menia. Why I should not give up? Winners never quit, quitters never win. If you want to win in this life, if you want to make it, if you want to succeed, if you want to excel, if you want to get there, you don't need to quit. You don't have to quit. You work so hard to become somebody. Before your dream can be fulfilled on earth, you have to work so hard. You don't expect to start it and it ends in praise just like that. Not at all. But Jesus Christ have fought the good fight. Jesus Christ have fought the good fight so that we can excel, so that we can succeed. Igbayilola oni gekoro. Oluwa ti da ida yen o ti segun awa kan to ipa se lo ni eyin eniyan mi mo Olorun a kan to ipa se lo ni Oluwa ti da ida yen. Before you can succeed in life, you have to have many failure
many failure stories. You have to have something to tell. If you don't have a story, then your success cannot last longer. Because there is no building without foundation. There must be a foundation. Before you can lay a foundation, there must be some hard working and some preparation and some things as well. Thomas, pe mi leyin isin. 2 hours. Leyin isin. Ko to ko ile, o gbodo lay foundation. Ko si success to ma wa without story. Orisisi failures lo ma tele. O le gbe ogede. Lodo kan soso mewa ka ma re le ti eran oge ka ma re le tojo owo ka ma re le ti oni wu iwo lo ma put more effort so that you can succeed in life. Woni eni to ba lokoko to ye lo mo lo to ba duro ti koko e ke so fun e ati se ase yori ona ajin sojo kan ni eyan ndoko loyun ni igbo ba se bi e kini keji keta amo I to ma duro ati be a ma se ba a ma gbe a ma sito stages laye ori soro kekere oni boye neyan o ki sona mi o se mo se bo ti gbadura si se bo ti bere se bo ti so fu e pe ma lo ko si eni to lojo la rere ko seni to lojo la rere ti o ni itankan tabi ekeji ti o pa ko to de lu oyinbo ojuri ko to gbawe egbelu wa bere lowo awon to ngbawe egbelu yato sa won to bi sibi sugba won to ba ti se be yen eh ah won mo to ju won ri ko to do ko to lo fun iforo wa ni le lenu wo ki lawyer ko to dasi ko to wa derin ani to ju won ri to ba le ni suru ati sorire ona ajin mo so fe nikan lanu oni woli suru yin po suru mi po ni toto ah suru mi po o mo si duro doluwa oni ni temi mo duro de won ta larun yo se won ta larun yo se wa kuku ya yin lenu ko to bimo ko to resi ko to lo le iwe kini ko to lo le iwe keji ko to lo si keta ko to se danwo ko to graduate woman kan wa nbi o lomo kan soso ki je ngbadun omo ye okore ni o wa ni uni ki je ngbadun o ma monitor e bumper to bumper ni o ma tele bumper to bumper because ko ni mi eyo kan lo ni ati bi mi egan o slim chances e slim o ti mo wi pe oun fe simi loju ale o n tele omo ye bayi ni iwo so pe iyale okopo odomo le foko ma to so ro pe obirin mi bo abo to o foju ale sere gogo egbe nkawe course yen ti leji ko nigbati mo fe wo school medicine lo wu mi se medicine lo wu mi se mo de si ma se na anyway because I am a science student and I made all my GC and my wife I made that. Unto wu mi se ni yen. Dola mo si dream e. Medicine lo wu mi. Sugbon jambo gen se. Jambo nja mi. Nigba ti mo fe lo se theology ni polytechnic Ibadan. How you be because ni gbogbo police ti mo mo. To get ijoba poli Ibadan nikan. Lo dabi eni pe o se theology. Course yen le ke to lo se kini kan nigba na lohun mo de ti se ranse mo mo se ranse mo loru mi lo mo mi lara di se ni su loru because ma da won yan lohun losan sugbon loru ye ba ti joko bi 12 and 3:30 e le gbagbe room 6 to ZB room no room 602 ZB ni quarters ben mumbe lo ni mo so 7500 mo 2500 ibere ibe ni mo wa gba to tu ya mo tu wona si university ibadan
fun theology won mu mi holy badan de mu mi course yen ni agbara ni toto course yen ni agbara ni toto but mi sun loru olorun de tu fi awon eyan kemi ninu awon lecturers to mo pe woli olorun ni mi won ti fun mi ni asiri idawo ninu ala won fi han mi agale ye ko le de ṣùgbọ́n nígbà tí mò ń kàwé ni ó dá broad ó ṣiṣẹ́ kólẹ̀ kó dọ̀tí ó gba ìwé ó kàwé sí ó ṣàdúró sórí old status ẹ mọ́mí báyé wú ẹ ní sọmọ́nà ó dúró sórí old status ẹ pé wẹ́ẹ́ ọpọlọ yìí ti kún ó lè sún síwájú to ba put more effort to te upgrade ara lati HAT to lo se CNA from CNA to tu sun siwaju die with some adaptation courses die die be yen owo nko bo yi lo but to ba duro to repeat pe well won lo le igba ti mo pari ese kese mo tu wole fun postgraduate in petroleum theology. Yes. Olorun de se ninu eyin ajo mi mo ba laanu pade. Mi so pe woli ni mi ki ma wa tiri idanwo kiri. Amo nigba to de stage kan ni waju eri ti mi o ni pe geri ro. Angeli ka so kale. Timba take nap. Abere si ni call me. Alele lele. Alele lele. Alele lele. Alele lele ti mo ba de ti ma ranti ti mo ba de bi ti mo ti ma se exam mo ti kawe pa yes mama gbon le lo ni ti ba wa fe se mistake ni waju eri ma tu ri angel mi a tu duro agbe dan bai there was a time mo wa ninu emi temi lade le je yi soro ti mo so yi temi lade adewola mo wa ninu emi to ba wa nbisin inu emi 14 days mo de le exams o ti de mo lo se exam mi but awon eyan tele mi awon lecturers e ti mo mi won mo because mi o soro o se exams mi mo jade mo pari gbogbo bi to ba tin so le ni I always said that I am a theologist, I'm a prophet, and I'm a geologist as well. O si bi tegbe mi wo ma mo le mo lo lojo ti mo wa pari mo wa ko certificate yen mo fi han Olorun pe awon to se course yi o gbodo dara ju mi lo tori mo mo ti mo wo. To the glory of God, I was talking to Mommy Kemi Tosin yesterday. I soro ko mo so fun o si bi tegbe mi wo mi na awo be a gbo soro ni. I can defend my certificate anywhere. Oh, God of quit. I want failures. I want not quit. Ya to si pe bo yo gun dayan. Wa agba dura. Wa otyo si waju. To ba duro. Lori $17 per hour. I want ka long ba $50 per hour. To ba duro. Lori $25 per hour. I want come long by $700 per hour. Oh, God, my one to doke. Oh, God, do send anybody. My friend, the combo two. He wanna do report to bad so lawyer. Hallelujah. Why you should not quit? Go on the debit to law. To ban tata. Ripo market ye ripeti e duo daju ta won to ku lo sadoti ibe kuro gbalẹ ibe mopu be ba customer se soro dada ba customer e rap dada ba customer e sere agogo meta fe lu mo fe ka toro so mi yen to ba ti da gogo meta tori ma wa so if like 10 minutes more show me yen sile relate pelu awon customers eh
ma fi imele sise ise ti o n gbowo eyen ri ko se daada toko toko bibeli ni ohun ko ohun towo e ba gba mu ri ko se daada why mo kuima mo toko ti $10 per hour mo toko ti $9 per hour nigbati iwe ti de iti tawon ti won sori re rin si iwo na ni sibe mo sa fomo mi kan lana ni UK won se gbawe ni mo ni akoko wa bo se ma gba driver's license to ba ti gba NIA wa bo se ma gba driver's license awon to wa legbe ton loko iwo na foju si awon size e iwo na mo iwo na maka ona la oti ta ba ti reni bala o that is why you should not quit. I am telling you why you should not give up. Because there are so many roads that lead to success. But the road is always tough and rough before you get there. Ko to debe ani agbara. Sugbon to ba ti debe o ti debe niyan. Hallelujah. To ba lo wu awon alagbara yen won ki sun oru ni inspiration yen ma wa fun won ati kawe at awon to sun mi ma o tin ba fe foso oru ni mo fe gbalẹ oru ni mo fe so nje oru ni bi mo fe je oru ni oju asami saba je awon to sun mi ma agogo meta gerege gbomi yen si waju e ati eso yen ma bere gbomi yen si waju e ati eso yen ma bere gbomi yen si waju e ati eso yen ma bere woni jesu yo gba adura mi aun gali yo gbe adura mi goke o jesu yo gba adura mi ma un to ro po soro se fun eniyan sugbon to je kekere ni waju olorun ma bere ma baso apala to saye ro le se eri awon woli le se kinu eya juda le se wo le se o agbara re ka wo le se o agbara re ka olorun to n gbe ja eniyan agbara re ka agbara israeli o le se eri awon woli o le se ah olododo laipe jo lai jina ni duduro mo duro de ho ni ti ireti mo reti mo gbeke ni oba majemu ah iwo o ti gbagbe mi pe to olorun eri awon woli gbohun mi nigba ti mo ba n pe olorun ododo mi ko soju rere fun mi eri awon woli o ni emi ti duro de on tolorun yo se ah olorun ya mi lenu olorun ya mi o reti gbogbo aye ro pe olorun lo se bo se se ta kokon yen ah olorun se le ju be lo olorun se ju be lo mo je ranrinu mo je waye asan mo je nko ga lori apata bi ejo ti o nipa emi inu awon woli ba mi se ah tori egan tori osi ba mi se o ba mi se tori iya komo ba gan mi arogun re mo ti fohun sile fun e o lori WhatsApp ba mi se Bamise eleda gbogbo eniyan bamise Jesu Oluwa wa amen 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 loruko Jesu gbo eni to lo se be fashe si Jesu Oluwa wa woli finally our mother in law have collected Aki from my sister and she's praying for Aki. Ohun to ju e wa ri lale yen arakunrin fe komo ba fi oko arakunrin gbogbo abiyamo to ba wa dasi lale loruko Jesu e o je won omo pepepe gbogbo abiyamo to ba wa dasi lale e o je won omo pepepe arabirin so fun egbon e arakunrin yo wa ra nkan abe mi bo lojo fufun a lo fa le iya yen lowo ma fun ni owo ni bi owo ta da a fi to ku se nta se lale
ti le ba ti mo gba ko wa ke fufu boloto ko lo fa fun iya e laarin 41 days sisin lala lu be ni oluwo olorun awon mo ogun tori 1-for-1 ni eyi lo so be amu mi ri pe won yo okun ewure lorun eniyan mokanla oluwa ni atu yin sile lori so be ni odo agutan israel wi Second Timothy 4:7 tabadele egetaka only I have fought the good fight, I have finished the race, I have kept the faith. Nigba ti mo sese nko moto lodun to ti pe die ta to lo gbadua o wa di dokan ore mi to nko mi mo ma wo pe bawo na se move kina se ni gbe ni to nlo ni waju kina se ni gbe ni to wa leyin ki lo se ma ya ngba to ba fe ya mo sa an ro be mo sa an ro be sugba nigba ti mo bere awa lo si erimo ije iloko fo party ore mi kan lo wa wa iro iro iye ko a fe lo se erimo mo wa lo be ore mi e onje dotun mo ni iwo ni ko wa ohun na de ti wa ko ti pe sugbo mo wa asa ko ra wa sinu oko lago marun role a lo erimo awa mejeji ba se fe de alakia alakia ben no ba pe pe interview to ni ko wa se aro friday ni o a de ti mura emi o de mo wa to be o wa ni ki la ma se bai ah mo ni o le tori temi ko so pe o ni lo se interview ta tin gbadura fun je ki ma lo e ma won ore to je pe se mo to ma ni feeling so yan pe ah mo ni ma lo se sabole o se an wo mi mo ni ani o ma lo don't worry go lo ba lo bi mo se gbe niyan o di erin mo nigbati mo koja ife si waju die ojo iba si ah mo ni oluwa ojo yi o mo gbadọ ro abiyesi olorun ti mo ba fi ma de waju ojo yen ti roda o wa ro lo seyin o de ro ni waju lohun o de ti da mo deri mo lago meje koja iseju medogun nigba ti mo tun bo the same thing ibe mo ti gada liver pe ah mo le wa new driver and rain pe mo le wa bi mo se bere si ni wa niyan atu wa lo si iloko ijesha ore mi to wa moto o ti mo ti yo ko ri na dabi alara mo mo kon yinka o ti kunsin ka mo jorin mo mo ni park lo ba ni ho lo ba park eyin ko e mo ba gbe lati be pe to ba ti ni okan yen pe o le se olorun ti ga ida yen sile o de ti bori ti e ni pe ko tesiwaju tesiwaju ninu ogun emi gida ohun woko omura balabala bi eni sopo o fa eleyi o debi o kele ibo bobi o wa wo eleyi o ko se bi mi nbe won ni pe o ba ti rin la ko ni o wa gboko sinu yara o wa wo bata o wa dese dele pamba pamba gbogbo iya anura iya seyi iwo to ti loko o wa fi awon adelebo olomo mege mejo marun o fi won sore o le roko to ma ro pe kankan na ni o ni yawo ani awon baba to je pe irugbo bobi bobi lo fi lo sore o le yawo gidi to bari pa fu ele lori o graduate o wa seka ajito titi ni o bo ba ti ji wa toro hair cream roll on
ose ewe ose efobo McLean o toro boxers ni kan ni titi e wa ma zagi kiri wa lo ma joko si sobu oni sobu wa ma ba pawo o fe re ga o o fe ra to ba dari epa to ba di role won fun olepa kan koki kan won lo se wa wa ma gbadura e mi mo la ona ko le la ona tori pe o wa ona o gbodo wa ona. The people you surround yourself shame you. Yeah. I want to igba kan ti mo de UK, I was going to one church then and somebody called me and said baba Shilo pe mi only woli tawo you cannot stay here. Oh le duro nibi won ni de ko mu oke o le duro emi ro ko nso o se ka mi gba e ni later ni mo wa realize oni pelu ebun to ni o le duro nbi and it's true. Awon bi kan wa to ba ti ri pe oniru e po nibe o lati kuro nbe ko lo mule ti e siwaju ko le doke I gebe won ma gba e bi gba kan da you have to apply wisdom to everything you do. To everything you do you have to apply wisdom. You have to learn every day and you work so hard to make it and to get there. Be ready to accept your mistake and to correct yourself always. Don't be angry when they are correcting you. If you are angry when they are correcting you, it means you cannot get there. If you are angry when they are telling you how to do it, it means you cannot get it right. Ejekatuloka, 1 Corinthians 9:24. 1 Corinthians 9:24. Only do you not know that in a race all the runners run but only one receive the prize? So run that you may obtain it. Opolopo eniyan lo nsare okan lo ma gba ebu oni 1 Corinthians 9:24. So that is why you should never quit. That is why you should not give up, so that you can obtain the prize, so that the price of glory can be yours, so that you can claim it, so that you can get there. I am telling you, don't look at the left, don't look at the right, don't look at the back, but look at the front, so that you can obtain the prize, so that you can get there, so that the crown of glory can be yours. To ba ti wegbe distraction wa to wo bi nigba ti mo bere ise oluwa to oluwa pe mi ah ki ma ti duro ni emi ya awon eyan ma fi enu pa irawo to ba gba won laye won ma fe enu pa ogo to ba gba won laye ki ma ti debi kan ni won a ti si mi loju ma ni bai loluwa olorun Israel wi se mo pa won kan wa to je pe won ni bire sugbon to ma binu eni ba logo to ba je kan pa iyen ni pe won ti o debe kama ti se sojin mo ti wonu emi emi ke mama fo soke mi ga to bayi ni ma sapa bayi ni ma sapa bayi lai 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 ah emi yan a ki mi mole sugbon to ba kokon lo mi gbogbo bi apani eran ti boni gbogbo bi apani igi ma mangoro lori oke ti mo fo soke igi yan wolu mi o bo gbogbo bi ege nse soro won tu mi lara ti ngba to je pe baba mi ma ko ni ko ani eh oni adebu ko la ma soto ko mo beru adebu ko la ma soto ko ma beru ona oluwa pe esi o ko mama sojo adebu ko la ma sojo taiwo ma beru adebu ko la ma sojo taiwo ma beru ona oluwa pe esi o ko mama sojo opolopo lo ma fe fenu pa e won fe fenu da e pada ko mo ba gokeke mo ba jo kuro ni level kan na
Believe in yourself and believe in the God that called you. Believe in that in your God that sent you. Baba mi man calling here for me. Bogba, one ni ogba fun o. Kare. Won ni ta ja ba leni leyin apobo. Olorun wa leyin mi ati iwo. Awon eniyan fe fe nu pa na ogo yen ngba yen ago mo kan wa le. Ah. A si lo church. A lo soru. Ojo kan wa. Ton fe gba wa mi bo. Mo ba sa seyin si to. Eniyan ga ba sa seyin ba mu dani. Mo ba mu lo wa ni mo mi ejo dadi ejo church la tin bo won ni bo ti le ti su. Ngba ti awon fi mi si. Won na. Nile wa won na. Won pu si mi lara. Awon ya ti wa fe gbo mi so. Eh, o se lo nsubu, o se lo fori fo aga, o se lo nse twist ami, a ti wa fe do mi so. Eh, o se lo nsubu, se lo fori fo aga, kini kan, se na muti, kini kan, won na mi bi eni ma ku. Amo mi o pada. Mi o pada. To ku mo mo pe ona mi ni mo wa. A ti si mi loju. To ba to time, angel yin a pe mi. Angel a ti pe mi. Soma ala romi wo sumo awon eyan fenu ja mi bo ko sun tan se o debi kan olori idowo agba yen so fun mi pe ki lo fi se agbara ki lo fi se ori ibo lo ti wa agbara ti e o le mi yo go ti ge ma jemu leyin osu meta adigbo joko ni Parliament House. That was the first outing. Let you be a bear gaga. Timmy Slabayam. At the age of 20, Motidawa. I went be yala yami akuleni. I went be a bala kumi akuleni. Daddy, that one ever put me in daddy, one daddy, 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 daddy. Don't give up. The road to success is not easy. You have always had faith. That is why you are reaping all the benefit. Yes. Wa nigba gbo pe oju o le ti o. Ton ba so fun e pe o le se. Wa ma wo success yen pe o ti debe. O ni wo awon rough roads. O ni wo awon side distractions. O ni wo ntan wi leyin igba ta ti bere platform is I mo ye un ti mo ti gbo. I mo ye un ti mo ti ri. I know I was with someone at somewhere yesterday night and my phone, you know, and my five gadgets were ringing. But we can't ring ni. Once of any money, so you think about it. To work with me, to me, you be. Nobody want to worry. Ego wewe. Nobody want to worry. Kineka, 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 kineka. But want to worry. Me worry. One fe fe no panel go. One fe fe no die. Do si level one. Wọn fẹ fẹnu ba ti ẹgẹ wọn fẹ jẹ ko feel inferior wọn fẹ jẹ ki o feel nobody wọn fẹ jẹ ki hope ko wa shattered iwo ni ko ni focus. Don't give up, keep going. The road might be rough today, it will be smoother tomorrow. Isaiah 40:29-31, he give us strength to the weary and increase the power of the weak. Even youth grow tired and weary, and young men stumble and fail. But those who hope in the Lord will renew their strength. They will soar on wings like eagle. They will run and not grow weary. They will walk and not be faint. Wari adowo. Kasi ayo. Kasi agbara. Agbara ni soro koni ti o ba pa ni. Oro Jesu koni lola ise wo mo minu ko mi o ayan fe fura. Isaiah 40:29-31. Isaiah 40:29-31. I am telling you, wari adanwo, wari ogun, wara latako, wara ni to ba ni bi ise to mo se julo, wara wo student tejo wa ni class to je pe you are better off them. Wa ni to le soro julo wo arojomo Stephen, arojomo Peter, arojomo Jesu Oluwa,
Harutama mo se ori mahalade eda koki e sara wan lo weju ni wan lo gbagbara ni wan ni babalawo ni e wan lo sogun wan ni kini kan ni wan ni kini kan ni wan ma so e wan lo ti base mu wan lo ti to ba ra won to ti succeed to ba gbo story won ko easy ṣugbọn mo gbadura pe wa lẹmi gigun wa lalafia ojo ojo kan wa napa nase wa ma je won mo wa ma je won ko wa je won aya wa je won mo to bi wa je ile to bi ninu oro ninu alafia loruko Jesu Oluwa. Am I making sense? Eyi eniyan Olorun eni to jo pa to run pa kini o pa ise ni o pa o oni eni ti o se bi alaru loyigbo ko le se bi alaru loja o ko le se bi adegboro loja oba to ba ni ile kekere leyin kun le fi dako efo fi dako tomato fiyan ma wa ile wait time o wa joko regede o joko gagada o wa ni a duburuku ni ogun ni ki sogun afowo fa eni fi da oko kekere gbe wedu gbe la gbe fo ma roko mo nidi ma wet e iwo na gbalẹ iwo na fobo iwo na nule won ni ki yawo e sise ku tori pe o ti doko. Why you should not give up so that you can become somebody in life. Kenu ele toro ko le begbe pe ko mo ma safa won egbe igba kan ta won mo kan gbele mi o ti pe oro ti mo so ti la bi 20 years ago or 15 16 17 years ago mo ma to ba ti di laaro agbadura between 5 and 6 a.m. eni to ma lo pon mi awon to ma gbalẹ awon to ma fobo awon to ma nule won wa fi pe mo ni won lara mo wa so fun mo ni e ma ro odun mewa seyin sile debi pe e yi awon ore yin kan e yi awon ore yin kan e ma sapamo e le gbe bi lo titi mi fe ke ri mi ke sapamo si koro mo ni giti nigbati e ba daju arira wa akira wa ni so that you can become an important person in life, so that you can succeed in your business. That is why you should not give up. Don't look at that failure. Aya so aya lot o weyin wo o di won yo ko mo ba do won yo mo weyin. Winners never quit, quitters never win. I am telling you, keep moving, keep moving. Disaster lewa. That's why ti awon yan se ma register si under insurance company to ma insure business won life won kon kon won so that ti disaster ba wa ti loss ba wa ti damage ba wa buburu ati rere okan na ni won won di donrin ni to ba wa awon insurance company ne won le come be na ni road to success se ri wa ro ofo mo ofo awa lost ya wa ko si bo ti fe se ko si balaboyun se mebu e di to ile age nbe ajo lo bi agbege agbomi omo lewe to ba fe succeed o gbodo study dada o gbodo duro to ba ti gba we gbe lu e wa imo ku imo to ba je pe o fe ya sona kia koko bere ni HHT ati be asi AC kinika ati be CNA o nwole o pusare die die un to mu ki baba 58 pada si school Alex Okubo abi ki lo nje to se 36 kini at 52 o pada si school unto muki Uteria Anobi, she's an actress. Olo se, okay, CNA, CNA. O bodo, to banga $10 per hour. O bodo duro. O bodo male, I want to unba $50 per hour. I want to unba $60 per hour. I want to unba $70 per hour. I want to unba $100 per hour. Wawa wopi ki lole, she to file debe. Alex Usifo, yes,
lost that degree in the age of 52 or so. I was reading it online yesterday. Ucheri ano anobi. Oh my murabai, she's so good in English. Oh good girl. Toby Makotome Kuye. Oh lost a PhD at 56. Iwa wa go kwawani. Ah, oh good lewa again kawe. Most if I kawe. He said, Amy, I'm still going back to school. Talk about Baba Le Tubailo. I am still going back to school. Baba Obasanjo o pada lo si school o lo study geology. Odunlade Adekola. But I won kan bu pe ko lo so yinbo. O pada lo si school. Mr. Latin. Ibata won kan soro si o pada lo school. O gba wi e ye o na ni certificate. Why you should not give up? Ko ne tesi wa du wa imo. If you are doing this business and you are not succeeding in it, why are you not succeeding in it? Why is the business not moving? Are you marketing it? Did you know it in and out? When they wake you up in the morning or in the middle of the night, can you talk about your business? Can you market it? Obodo work hard. Ki won na de be. Ma duro saarin awon to nwo e ko de local champion. Duro saani I want to wo. Pe se a let me know if any go wo moto milano. Ah, ni wo li ta wo suru da. O ni wo li ta wo suru da. Ah, o ni mo gbadura ki niru suru yi. Because money taste. O de moto tan fi han mi. Ko to di pa wa fun mi lele. O le 30. O su awon ti mo ko mi dani ko time lorun ni ko time lorun ni afigba ti mo to ri ti mo fe wa mo lowo mi lowo mi se e saba ara sugbon nigba to eni to fe fun mi ti wo mi ko to fun mi won ni fi loku lolo if God be for you, who can be against you? Why you should not give up? E ma binu o e gbo mi po Galatians 6:9. When you get home, go and read it. James 1:12. When you get home, go and read it. Philippians 4:13. I can do all things through him who gives me strength. I can do all things. Okay, yeah, only sodi petele. Iwe ye only kalaka yori. O sile pada law school ye. E migi guata lafia niko oberi. E ma tesi waju Christian ologun sha tejumo Jesu to nbe ni waju. I can do all things, Philippians 4:13, through Christ that strengthened me. Hebrews 12:11. No discipline seems pleased at the time, but painful later on. However, it produces a harvest of righteousness and peace for those who have been trained by it. You have to be trained by something. Obodo nink, you must have something that you are doing. Obodo nink on to nse. Oba wa ni bi ise terama. Oba wa ni igba kan wa mi o ma so lo. Igba ti mo ma ri yawo mi igba yen lo ma ba mi lo so. O kan di doko mo wa ni bi ti o ti se to baba mi se. Mo kan gbe ni. Mo kan bere si ni lo. Bon se man fi start sa so to ma yo gator to ma do e o ma wu bo mi mo se so mo wa lo sodo dry cleaner. No not that won pe nikan ni ariyo ore mi ni American bi aburo lo se je si mi to ba ti lo so e o ma wu mi most especially game atu adua e ka sok ya yonbi ayonbi ayo len awa duro be mo wa bi mo ni ariyo ba mi lo so yi mo feel so bad lati so fun pe ba odo o kere si ni lojo ori but me like ma fi ya lo yan won ni ariyo ba mi lo so yi mo ri looto o fi dunu gba but e mo mo ri lare pe ko se mo. So o wa ba mi lo wa dijo kan ma ni o mo nkan fi han mi bo si lo bo si yo gator yin
our office prayer start you see lale Saturday aro Sunday o wa jiwa o lo fere ba mi lo le mo ninu o wa fi han mi bo se koko lo ninu bo se lo to ni wahala ninu o eni ba roju o le gen to da o wa fi han mi mo wa ni file be yen o ya ma ko mi mo wa lo they should get here ati jo yen o ma because most of us are me ka suck ni o ma ni lebelebe bi tangeli leyin o ma yato o la won kan se nbinu mi pe mo yan mo de ma yan dojo ale ni awon to ri se lo ma ma binu e pe o yan bi mo se bere si ni lo fura mi niyan o be ni sokoto to ma yo gator ni waju wa koko lo sodi wa lo ni sale wa lo apo wa lo soto wa lo sosi ati gba yemi na lo be mo mo lo be mo wa won go ba mi fix si bulb si nu ina mi se de mo pe ina America o ma ni flask to ma wa ninu e ma wa dese lo pe eyan ma ma duro de niyan igba to ba de to raye wa na lo ma wa ko di doctor mo ko gba ko titi se mo ti ba shuru ma didi bi mo se bere si ni yi screw yen de mo fowo gbe mbakibo ko shock mi o atojo yen fun ami ni mo se hallelujah you can do all things through Christ that strengthens you all you need to do is to farabale you calm that I have done it have it at the back of your mind that you have done it to ba ti wa se a je pe aye e wo yo da fun yin ya mi a jo ga anyo sise sise dare ole atelewo eni ki toni je genesis fun ogo olorun baba fun ti omo ati fun ti emi mimo ati soro re ati gboro re a fe gbetu a olorun bugade olorun rin koja olorun se totun ogo ni foruko oluwa jesu oluwa wa amen adua meje pere la ugba alole ohun to olorun ti e ti se laarin wa loni ati oro olorun ta ti gbo I am telling you aye wa roju aye wa oni sinilele a oni jabo be la oni sise mo lero pe ati ko gbo kan tabi ekechi ninu ta so loruko jesu iti ogo ni jawa ege a lo gba adua meje ege a so mi wa sile eni to gbe ba gbe ko se mu ko se mu ninu omi ti afadu agba ni 3 yen sorry mi na fe se omi mu o ni se lasan o ma fi kora tori je to ba fe wa laarin awon eniyan gidi a wa ni bi kan lojo kan awon kan invite mi e ma fi mi se yeye o o le bare leni wi alola o gbodo train ara e to all levels ase na ki to fi sinu abo wa fi si gba aya ni wa fe keji nu cutleries gbogbo wa ta wa nbe oye wa awon meji nikan loye awa woju ara wa pe ta lo ma kokko mu bawo la se ma se napki ki la ti ma I can do all things ki la ti ma se napki gbogbo e na tojo tojo e tojo e cup kan wa fun mi cup kan wa fun juice awon ti wine wa gba ta si se iru re ri a wa wo ko ye ba aba bere si ni woju ara wa Anya, woli, woli again. Woli, after you, ladies first. Woli, no, tori woli, ladies first. Mba ti o ye wa mezi, beko fi wa se ye ye. Oh, riba. Na ba gbon ge o de. Woli, wu abote o ma akosi. Wanka wakiri kan bi plug it, bi kini kale, bi span, se, spanner ni te le fi fa nkan ase tori ko le fi fa lakan ni ko fi foje ko fi fi si o fe le isele wa fi kanu aba se an woju
Ben, on va gamin là, mini amalani mo fe, on yan ba nfi sibi gam la kok kok kok. Ah, ko lo lona of. Awon kere. Wuli, abele like on je yen ni. Oduke. Crab breaker. Yeah. E se gari, mo lu ti lena yo kole ni. Crab breaker. Wuli. Abon de yo do mo ni o. Won sa sinu mi pe, o ti e mo nkan ti mo. Ani sibi yo ji o lo. Fuck you, Tiolo. Fuck you, Tiolo. Mosh ain't gamma like any. Nam gamma like that. Not in basic order. Ah, only fuck you, Tiolo. Cole ye. How to tissem? Let me not sound what Jimmy not answer. So after doing it, fuck you, moving gamma like this. How bad data? I know, Sibbe. About the trainer. Don't laugh. All about me, you are rolling on the floor. Ah, me, she last saw. It don't call the rook up by me. What could be maybe corner by Nick? King Waffle, you go wash. Yeah, me, you're there, Siri. Go to pay me, but I'm a meal, Siri. One boom, yet pay. Don't rush yourself. Cool down and calm down. You can't do it. Hey, mo ba bere. Igbati mo ma wo video yen. I was just pressing God. Ko si level to ti le bara e. Be ready to operate at any level in glory. Awo pade ni. Can somebody type this on the screen that awo pade ninu ogo? Emi ati a ma pade ninu ogo. Hallelujah. Ojo ti mo koko ra moto pa Audi 90 mi mo pe temi ni emi de ti sanwo mo de ti gboko wale mo ba tun wo loju be ready at all time yeah mo ba tun wo ko yen lo gbadi ni o ti bere ise ni yen ti yen ni bo ba se wo eni ko se gba ton gboko wa fun mi ni few days ago o wo loju eni te pe wa ni ti yen ni kokoro re iwe re ifowo kan I'll party in no go. I'll party in no go. I'll party in no go, Lord Kulua. And yet, I'm more alone. A dialogue betwa. Unua bamini no gutio gekin lako do. O gutio gekin lako do lono ba willi no a ye meloni. I walk a what? A wo, a bamishia. Taba shia e da ade bito ye kode. Toba ti en flag you are ati achieve nko ta fe achieve. Ele keji, ejeka lo sori YouTube. Christ Family Fellowship, Aladra, ejeka subscribe. Won obere owo kokan. Uncle Segun Vice, my able prophet, God bless you. I is London. And now is your wife. Mommy, Ladro ni Abiona, yo ye yi. Ejeka lo sori YouTube, Christ Family Fellowship, ejeka lo subscribe mbe. Ede ka love e ka like e de ka share ele na e de ka share nigba marun gbogbo eniyan just to propagate this gospel to spread it around the whole wide world. Please, I want you to share it 5 times each. Oluwa ogun ti ko je nla kojo Olorun ba wi ninu aye mi awon kan wa won sise bo se wu kan sise yen. One near county from Kaka. One near county from Kaka. One near Kujora. Kanto pa unkakoti balo. Kanto pa unkakoti kolo. I want to my. Oh, what am I yan? We pay to ba fresh soap. Abo fresh party. Why ya low? To ba fresh and curry. Oh, did any ya low? To the bed now. Lo se gbodo komi le dun be nigba to go wa eyin eniyan olorun egbedua oluwa ogun ti ko je nla kojo olorun ba wi ninu aye mi loni o ya tuada ha oruko jesu agbara je jesu oba majemu eri awon woli ogun ti ko je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti ko je lenu oro ninu aye mi loni olorun ba wi ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni
ogun ti o je nla kojo oluwa ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni emi mimo o emi mimo o emi mimo o ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni ogun ti o je nla kojo olorun ba wi ninu aye mi loni emi mimo ogun ti o je nla kojo lori ohun rere olorun ba wi ninu aye mi loni Jesu Oluwa wa amen. Awon kan wa nbi ogun idile nja won egbo oro Oluwa gbogbo ile emi Olorun ni ka ni opa fitila kan opa fitila yen Oluwa ni ka ko ajagorama la lele ansuli la kana siri fuja ma tuli araba nasi jala unishaudi ni fala uijira talondia baby talondia baby ala umasali kulila udini jalo kiri fala u emi olorun ala yeso fun pastor kan wa bi ile ngbona lowo lowo emi olorun ni kin so fun pe abo bomi itura si mo gbo yen pe the battle is over eje ki gbogbo eniyan ko ni opa fitila kan soso ma sori ofe la gbogbo merin gerege to ba ni opa fitila kan soso kasam 35 kasam 70 kasam 29 kasam 102 psalm 109 psalm 36 psalm 24 19 pari e ma so fọlọrun pe rin lori ogun mi to ba so be ni igba mesan ju sinu omi ko fi we fodin di ojo mesan gba ko a o fi ran na bayo a o fi han to ba dojo kesan kan si ona meta ju saarin titi ni bi ti oko ti ma te mole be ni oba ma te mu so ara o pada ko si e ku be logun orun wi adua to Oluwa fe ka gba loni awon ibere kan wa ton bi o igba wo lo ma bimo o ni down fun igba wo lo ma loko o ni down fun igba wo lo ma laya o ni down fun igba wo lo fe kole o ni down fun igba wo lo fe seun tutu igba wo ni promotion le o ni down fun Moranti igba ti mo so passport mi nu ti mo ha si Nigeria awon eyan bi mi pe igba wo lo ma pada mi o ni down fun tori pe passport mi son a fi gba t'Olorun da si awon ibere kan wa kaye nbi o to n gba omije loju eni koro to ni down fun there are some questions that people are asking you when are you going to get married when are you building your house when are you traveling when are you doing this when are you doing that but you don't have an answer for it but Jesus can answer for you today I promise you that to ba le gbadura oluwa ibere taye nbi mi ti mi o ni down fun olorun ba mi down loni hey araba to eleje ni ora bata ku ojimiji ni rabata ku ojimiji ni ora bata ku eje ni jala ibere ti aye nbi mi enikan wa nbi pastor ni o ti ni iyawo le meta won o duro emi olorun ni ki so fun o pe olobirin kan wa to lalari okan e de mu ajagorama lo po sara kandu yen ajagorama thank god that I remember self ajagorama pastor kan wa nbi o ti ni iyawo ni igba meta won de duo be si ni
won ki bimo yi to loyun gan o wale iwo tani eni to gba koja eni to gba ara e koja emi olorun ni lo ra go lilu to da pelu bibeli tuntun lo do bale si waju e ni go shadura fun e eni kan lo gbe e se pe iwo lo fi igberaga ati wadu wadu to fi ban to da je eyi to gbe ni inu mi woni ke so fun pe iseda e lo n ba oja o yakayaka e o shata e pe who is he o soro buruku gba pe is nobody kokuku fun elesi olorun ipe e lo n da e lam bi ijo e ba kun loni a fa lola bo se logbon ori to Woli, this is my first time here. I'm the pastor you are talking about. It is true. Pastor, ye ko lo nse o. Ko soro di eyo kan si e. Ko bu e be ni o sa e o. Ni waju Olorun ati eniyan o to ba fi ran mi. Mi o ni je ohun ko lo nse o, mo to le keji o. Sugbon Olorun ipe pastor to gan. To fi ko nigba to ma di odo e aso kan lo mu di odo e o gba e lati secondary school ya e wo kakisi isale e wo brown soke titi to fi de university level sugbo mo wi pe oni ipe o de fe ko kawe igba to pari o tun re ni bible school se be ni abi be ko o mo nipa ina ina mana mana o mo nipa igan un to ka ni lewe mi sugbo to ba so yibo to de so iran bi eni layin ni pastor ma ai sole ai cover jira bata ku bi jira ko be de ni arabata ho abi eni April 16 1979 kuyame ne cover je ni odogbe ni go baragada ai kompata sale ho iya to bi enje anifa so ule allahu hannu ile olorogun lo ti jade fala haudini ausaha jerifiti ha iya ni yawo keta hiyama igba ti mama e ku lo sapo onile kimbara bada ko min ha o se pe ye try to subo pariwo de ku ogun orogun lo pa amo igberaga pe mi ni mo to bayi lo mu e sise hey bebe jini go bi arama gongo bi biti sawa iloi eje ki abe bi lo gba awe meta koma ba fu lon di 26 osu ta wa ninu e abi mo mo ori ni pastor the Elijah of our time God of our calling will never leave you wow this is my first time here I hate and I dislike white garment people, but the Spirit of God in me asked me to listen to you. Woli, thanks for your nabayo. Am I going to get married this year? No. Leyin gba to ba ti lo be baba to wa owo to towo to kon ni ko gbadura fun won. Eni to gbe inu mi so fun mi pe olobirin ka ti le okere wa. Oko lo nwa a wa gbadura. Aden interest ninu e oruko olobirin ya ma je Esther be ni eni to gbe ni inu mi so fun mi eni ta so isora odudu amo ko loko o de ju olo pelu odun meji eni ipe to gbe inu mi ni ki so fun o pe eni to fe ti o shabiyamo fun e de jo sise iranse gan gidi ohun ti mo gbo je gbogbo eniyan oluwa ni ka faire mera ni origun mera erin faire yen mora lori gun mera erin wa ko ri pe ire mi de ire ayo
Yire mi kwabo, yire mi walede. Eni ton woko sope, oka mi de. Oka ayo, oka mi kwabo, oka mi walede. Woli arole, Abraham JP, kabi esio. Kami olaugun o. Ma sope, ma to mi de, ma to ayo. Ma to mi kwabo, ma to mi walede. Aya mi de, aya aya o, aya mi kwabo, aya mi wale de. Ah, ore re de, ore re aya o, ore re kwabo, eta mi wale de. E mi olon oni bo se kobe la fi o tete. Oni ma tem, oni eni ka wambi ya we lo, ode ti fe bo si esin fo iwo tan. Ah, iya omo lere ka yin yen ti de e lo na wo ona t'olorun ma gbara ko ni ye eyin eniyan olorun e pe oruko Jesu le kan soso igbere olojo igbere olojo pipe ti mi o le down oluwa down fun mi loni awon igbere kan wa to je pe aye ti n bere lowo e ti pe lori omo lori oko won bere pe olorun eda mo fe ko pe oruko Jesu le kan soso man of God starting from now I will stop disliking white garment church I've met a lot of white garment people woli a lot have happened in the journey of my life that's why I dislike them woli is the only spirit that asks me to stop by and listen to you now I have my victory I have my breakthrough woli you will never be put to shame send me your account number Let me bless your ministry. God bless you as well. Thank you. Eyin eniyan Olorun, igbere olojo pipe ti mi o le down. Lone Oluwa down for me. To ba le gba adua iwa ri owo Olorun. O ye tuada. Ha, oruko Jesu. Agbara ege Jesu. E mememo igbere olojo pipe ta ye bi mi ti mi o le down. E mi mo ba mi down lone. Olorun down lone. Olorun down loni Pastor Segun Vibes God bless you ha emi mi mo down loni ibere olojo pipe laye npire mi o le down ba mi down loni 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 eri ba mi down loni eri ba mi down loni eri ba mi down loni aye npire lowo mi o ni down si ibere olojo pipe olorun ba mi down ibere olojo pipe Lori omo ba mi down lori oko ba mi down lori aya ba mi down lori ise ranse mi ba mi down lori gbogbo CFF olorun down olorun down olorun down olorun down ememimo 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 ibere olojo pipe eyi ta ye npi mi ti mi o ni down si oluwa down loni oluwa down loni Jesus oluwa wa e gbori ton ko ni down sara mi o oluwa Down si, down si. Egbon ti mo ba. Gbogbo eni to lowo ninu obirin ta feran lowo tomo en ku yen Oluwa ni e toro fun awon omo yin lesi ni gbolohun kan. Iwo to de lowo iwo na toro. Amo wo to ba ni o beta ko se tori mo gbo ohun yen. Ni waju eni ton be inu akoti oro Oluwa ni ko beere pe gbogbo ikorita se yo ni tomo mi ba ma di olorun gba be koja kan to de be mo je ko ni omo mi lara lati saseyori mo je ko ni omo mi lara lati goke mo je ko ni omo mi lara lati je eyan woman kan so fun mi onigba ta sise ewe akoko ta fi scrub ara olomo nkan wa we igbelu oni iyawo to fe se we yen fun tin lo olohun wa lo as a point of contact pe oni tori pe omo yen oni igba olohun wa se oni nigba to ma tojo kerin oni bi yawo to sa lo ti o gbagu e mo bo se pe niyan pe ese to se oni pe ohun fe lo club ohun de fe ko raso fohun olohun o gbowo o lese to se oni yen
Only say, mo wa so mo ni so ti lo ra fun mo ni ko ra mewa fun o ro Olorun bere fun awon omo e ikorita se yori to logo omo mi o gba koja Olorun ri be koja ko omo mi to de be to Olorun ba ri be koja a rorun fun Jesu Oluwa wa amen amen Jesu Oluwa wa a fe gbedu e ina Oluwa o ya wonu aye mi lo ko bere si ni segun ojo pipe elomi wa ogun yen ja ya o ja baba e o ja egbon e o ja aburu e o ni ina saju re o ju awon ota re run ina ajo ni ro lolorun oba mi to nje ajo rara ti ina to njo ina sagiri magiri ola giri kakaka eru nla omo ojeje o wini le se be lajo kabiyesi mi olowo ori mi oko mi eri gbogbo eniyan olorun ipe mi ti o fi mi sile ina olorun o wa pe ni igba meta o ya wonu aye mi ko bere si ni jogun ojo piperun o ya tua ina olorun o ina olorun o ina olorun o o ya wonu aye mi ko bere si ni jogun ojo piperun ina olorun wo ya wonu aye mi ma jogun ojo piperun ina olorun wo ya wonu aye mi ma jogun ojo piperun ina olorun wo ya wonu aye mi ma jogun ojo piperun ina olorun wo ya wonu aye mi ma gba eto mi ojo pipe fun mi ina olorun wo ya wonu ministry mi ma se iyanu odukoro otutu tateyin wa lo ha ina olorun ma wonu mi oju adaba mi ma ba mi la ina olorun wo ya wonu aye mi tubo laju adaba mi si jubai lo ina olorun wonu mi wa o ya tu mi se ina olorun wonu mi wa o ya gbe mi soke ina olorun wonu mi wa de ko dara fun mi ina olorun wonu mi wa ki le raye gbe ina olorun wonu mi wa ki le rogolo ina olorun wonu mi wa segun fun mi ki ma je mu le se Jesu Oluwa wa amen amen Jesu Oluwa wa Oluwa ni awon kan reti eto ojo pipe ninu e loko ninu e laya ninu e nirin ajo ninu e lorire enikan wa nbi o nda omo oto obirin ni Oluwa ni ki so fun o pe ara alaanu si o obirin kan wa nbi gbogbo igba to ba ti sun ma lala pe ohun joko tokunrin kan okunrin yen ni o ti o gbadun irin ajo igbeyawo e Oluwa ni ki so fun o pe ko lo sise oko enikan wa nbi sadede ni ise edaru emi olorun ni o fe wonu ewa a o gba adua yi ina Oluwa wonu aye mi eto mi ojo pipe ko le temi lowo eyin eniyan olorun okunrin kan so fun mi olorede pe oni bi se ni last week pe post yi a fe fiyan sibe so le se olorun lohun mo nipe olorun ni shut up I will train you won dey train under 24 hours so dem olorun lo nje be ina olorun o ya wonu mi wa ki eto ojo pipe ko le temi lowo ina olorun yen wa pe ni igba meji mo fe ko gba tokoto ka ma sori ofe ni seju melo kan sese ha o ya tua ina olorun o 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 o ya wonu mi wa ki eto ojo pipe o temi lowo wonu ise mi wa ki eto ojo pipe o temi lowo wonu ire ajo mi wa ki eto ojo pipe o temi lowo wonu ma temu mi wa ki eto ojo pipe o temi lowo wonu aye mi wa ki eto ojo pipe o temi lowo ina olorun o ina olorun o ina olorun o o ya wonu aye mi wa ki eto ojo pipe o temi lowo Jesu Oluwa wa obirin kan wa nbi o nbi omo ku o nbi omo ku
ile oni mimo wo lo de to fe o mo gba to fe igba to ju e la o wa fi binu keru ku o nbe o sajade iwo tan obirin kan wa nbi o nbi omo ku ko si rile oko joko onile onimimo kan to ti bara e gba to bara e nibe igba to ju e la o bu eni o fi we senge o bale eje o bona eje gba to wa loko akoko obi mo meji mejeji ku o loko keji o beye kan oku o bo kan keta o beye kan be na oku o fe kere obi mo o fe kan obi mo o wa lowo ikefa ba iwo tan eye eniyan olorun oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo opolopo lo nja ogun amubo opologun yi nja ninu ni ita oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo o ya tuada ha oruko Jesu agbara ege Jesu emi awo wole oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo oluwa je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun amubo emi mo je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun ijakule je ki ina re o wo nu mi ki nle bo lowo ogun promise and fail Jesu oluwa wa bo se ngba yen be gele lo nsele wole it is true I'm in the 6 month place. I don't know what to do. I'm so down. Wole, I feel like killing myself at times. Nigba to wa ni kekere. To wa ni school. En lo sodo oni mimo kan. O lo yerin ajo ewo. Sadede lo bare nbe. Eni ti mo nso yi ki se agbalagba sugbon ese kan ndo. Ese yen ri bayi. Ma gba mi o niku ese yen tiri de sale lati itan ese yen wa ri bayi ori ske ori bayi so o ma fe be lele o ma san ese yen eni yo ri yawo fe amo lewa o leji o ni erun bayi o de ni erun debi eni yen o kawe tori ko kola so Woli, I graduated in Adoekiti University. It is true. Good. Eni yewa kenu siye. Olon fe fe. Uwaro pe awadani. Oni kofo sisile. Okba woli yo. Lodono. Ati banye. Mome e try. Babe e try. Amoni ka e wankan ye kanto oje. To yiso fwa po obono de. Kiko bakada ra emu. Amo wu ojo na lo je igbe lo je lojo na lo ojo yen loju e la eni yen lo fi epe yi e lo wa aso to ti wo daada wo su ni odi ati odi slippers pe mi leyin si ah olohun oba mi woli se ma si bimo leyin ise to ba se to ba bimo paja fun mi ma je leyin ise to ba loko abi oko kefa yen gan ki soko e to re ni yen ni yawo meta o si mo lu obi ibaran o mo lu obi ibaran mi emi olorun lo so be fun
a tu gi ege odo ko gi ege o ti fanu etu o gba kamu tori ebu ton bu oni sugbo lowo lowo o kuku roko fun oni wo na se gba kamu na se lu o bi ibara ni seju seju eri to npe ni inu mi ni ki so fun pe eniyan lo fi epele o aso to ti wo dada to ni fe to ti wo to je pe o mo run ara e nibe e o aso yen la lu pe mi leyin si eyin eniyan olorun egboro oluwa o irawo kan ma jabo aye a question olorun le lori oluwa ni mo ba won question olorun le lori irawo yen ma jabo egboro oluwa gbogbo eniyan yara ibi to ma sun lale iri pe osun sinu okunkun time mole kan sibe pelu sa 121 igba meji ototo woli kan wa ni bi emi olorun ni iya nje gidi o de tiraka oluwa ni ojo to ti ririn ajo emi na ti ba ti ege ere ajo emi to ye ko rin ojo meje pere ni sugbon e dogbon si e so di 14 days eni to gbe inu mi ni lodo na ni malaika ogo e tin lo iwo tani woli yen wo mi okunrin ni o mo de nwo bayi tori pe o da ile majemu olori ijo e si loju o da ile majemu tori pe ero nya waju eni to ni mi ojo mejeje yen de ye o woli wo lele mi ku si church e laipe yi woli wo lele mi ku si church e laipe woli wo lele mi ku si church e laipe o pe ti irawo yen ti se irapada sugbon ese yen won o dariji tori pe wo ta eje odinti eniyan sile woli it is not my fault I have to listen to the voice of my master. Only it is true I went on 7 days tracks and it was so heavy. If I do another talk show, lowo o eyin eniyan Olorun. If I do another lowo o eyin eniyan Olorun. If I do another lowo o eyin eniyan Olorun. La ko fe giri bi ti go fi ti rahama oluwa ni eni to fe fogun gadara emi olorun lo won fi ogun eyin ja oluwa ni ohun lohun gbe duro ohun lohun si fohun si lenu ohun ti mo gbore o mi o ba soro ri mi o mo ri sugbon ohun ti mo gbore e fi adura ran dara talk show lowo o be lo gan run e fi adura ran dara lowo o be lo gan run sugbo oluwa ni ohun ti gbe bori ohun de gbe duro oluwa ni iji o le da tori omi to wa ninu agbon ni asa to wa loke o lo lo gbe ja ni sale apata omi dara fun ala re olokun ni omi legbe mi o ba yen wa loni ṣùgbọ́n ẹ fàdúrà ran dára lọ́wọ́ o bẹ́ẹ̀ ló gun ọ̀run wí olúwa ní kí dára mọ́ finú wẹ́nu o bẹ́ẹ̀ ló gun ọ̀run wí olúwa ní kí dára mọ́ finú wẹ́nu o bẹ́ẹ̀ ló gun ọ̀run wí olúwa ní wọ́n á pè sí conference call kan wọ́n á jọ máa sọ̀rọ̀ olúwa ní kó mojú ìdáhùn tí ó dáhùn torí wọ́n ń record rẹ̀ kọ́mọ́ bá lo against jẹ́ olúwa lòun ó fún ní ọgbọ́n o oluwa si lohun oko yo mommy omo wu mi e lo se irapada mommy omo wu mi e lo se irapada eni to wa ni ta n jara burabu mi o ni so ju be lo
Woli, I went on 7 days trials. People are coming, a miracle is happening there. Woli, it's my prophet that said I should ask for grace of 14 days. But during these 14 days, Woli, I wasn't able to go on. But he started giving me egg water and coconut water. Woli, this is how I managed to survive for the rest of the 7 days. Since then, my life has not remained the same. But I used to hear this voice that says, Otidale Agogo, exactly. Ise mi soro se mi. Ibe logun ti wonu aye e. O dale ma temu ni o tete gba ori oke lo. Won ti deny any American visa ni igba meta. British embassy so fun e pe for the next odun mewa ko mo wa pe document kan wa ninu awon document e pe fake ni. Ele peka iran ti lo loju e be lo lalamo de gbohun mo aya edun sugbon ko ni mi simo o gbianju ati dajo le sugbon won gba ile ibe lowo e gba ori oke lo awe 14 days to gba lojo si to lo gba oluwa ni ko fi lo gba bi 14 days toro fun idari ji ese Psalm 51. Toba fima tuo joke wa. Oh, bodo we, oh, bodo fenu, oh, bodo paruasho. Toba fe loto. Abo fe lo se ga ni kalulu wa ni ko odidi. Alade abiyadu fori bale ni iba mokan la ni bito wa. Niki e gwen yonkun yoka sa 119. So mi lowo lowo. Kofi we. Tori dagiri ulori omwe. So, you know, biri 14 days lo ba. Bo ba ti gba biri 14 days yen. Oluwa ni logun ba se. Lati ibe. Visa application kan to submit. Oluwa ni wa pe o South Africa. Abode South Africa yen lo apply fun US won fun. Be lo gbo run so. Sugba we ojo si wa agba. Woli, aye baba adura o le da. Iwo lo gbaru e. Ma wu le gbe won se pe iwo lo gba. Wa so fun won ni pe ojo meje no fi ran e. O ni eni to fi kun oro mi a o fi kun osi ati iya e. Eni to yo kun be o yo kun nu alaafia e. What are we talking about? So mo tu mo opa. Eni ba ni opa movement lowo. To ba mo itumo opa to fi bura fun woni itumo e ni pe ti mo ba wi nipa atara tabi ti mo paro opa ni ko se kupa mi be ni pe ti mo ba so nipa atara bibeli ti mo gbe dani egun nu e ko je ti o onlo ma mu mi re rin gba mi to ba ni bakan e ba mo itumo ile yi I so pa ofege opa ti mo fi gba ororo ni 93 o yato ninu gbogbo awon opa owo mi tori opa ma je mu ipe ni bi woli ba ku a fi opa e si lowo pe ohun to fo opa yen se kan ma bi olohun aye raye eleda imole laarin okoko aye o gbe eniyan toran to fe mu nlo en ba ma pe mi e fi voice note le ni mo fe sun 2 hours eye eniyan olorun e toran te fe Oni magbagbe oro tajasa magbagbe oro tajasa Oni ma chemu ayo Eyin te ki so ida mewa eri en bi lere Mo ri pe e kan lekun eri yen o si Amu kokoro dani a pe ni ida mewa sugbo owo yin o ba bo se wu ko kere mo eyin te ki san ida mewa le mo san kan le si le kun fun yin mo gbagbe oro ta ja sa obiri kan san kan lowo lowo pe won ro ohun oluwa ni ki so fun o pe lo la oyin fun kutukutu mesan
ma gbagbe pelu Psalm 121 oluwa ni oro re ti dayo enikan wa mo tu e godo eri lo nbe jide enikan wa won afun ni kokoro ile laipe be logun orun wi ah emi mi mama on ti o se o taye re yo fi dara o agba eye kan wo mi amo ti simi tori eye yen o le fu mo o wa wo eni to fe gbe eye yen fun ah o didere lo gbe dani ki ise ye le akoko mi jiri mi ni ko bi ji ni fan fa lo mi atabale afalala ko le ko mi oyogun mi ko mi oyogun nogo ni yawa abi ni ko wa bi gba to ba gbo pe oko ebi mo sita wa jadi mo le ila lo fi ri ja lo fi ni sa obirin yo ko en je tun ti lawyer ni gba to ba gbo pe ti lomo okunrin sita wa jadi mo le ebo si se akami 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 jo ba o mo gba mo baba do le lojo sunday liwa ni o si gbodo fo bi tori omo yen ma ku ojo odun gangan lomo yen ma ku tori omo oba mo gbe wa foso akami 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 ma gbagbe oro ta jasa ma gbagbe oro ta won si awo ori opolopo kuro mo fi emi nwadi pe kilo oluwa ni egun atodumoduna si kuro obirin kan wa nbi oko e nwadi ogo e kiri tori po ni upper hand ju oko e lo oko to fe nwadi ogo e kiri pe kan bo n di ogo yen ku ko n le se ori lori e oluwa ni ki so fun pe lo respect oko e ko ye wadi ogo e ka oko ah ma gbagbe oro ta jaso ma gbagbe oro ta jaso gbogbo eyin te ni interview ni American Embassy lodun ta wa oluwa ni gbogbo yin na ma fu awon meta kan wa application won wa ni Canadian Embassy oluwa ni esi ayo le gbo awon merin kan ma je tete ta ba ti wonu osu kokola tete yen po oni ma je mu ayo ma beere a ma gbagbe oro ta jo so bola ti to lorun siribu ba le firija odini a mo ranti aja o rabi okunrin kan wa nbi moto lo nta sugbon igba goal o ti di igba orun la eri ni ki so fun o pe eni te don sun te don ji lo ba ti ege o a lo mi ma sari ginu ki ya ma mi hu henu na rada won fa wa laye lo bi igbagbe won de fi ase si awon mo le ka yen wole be ni won rin loju ogo wa be ni won fi ayo ropo aku ilahu lilahu lila eni kan ni omo dada o wo po fe denu e oluwa ni ko ti tu ako to ko ita koko o ni gba to omo yen ba pe 19 years apapo biri mu etu gbene gbene ra aramani si ya lola ola babe te ba ti dele yira mokan le logun akoko bi di mi aye o gbodo mu bi ke ninu agbara ege o le bi yira mokan le logun elila woli iwo ni elemi ku si church ye oluwa ni ki so fun so mo ri ajo to rin ohun to ri mo inu church lo n bere emi elemi mi ma fe lo ninu soru te fe si loni to ba fi te sile oluwa ni yoku emi meje ni to ri mo inu church n bere lowo e church to tu cathedral to nko to ran olohun lowo lo to ti gbo iran cathedral iko se amo eni to ni mi ni ki so fun gba mi o lo wu to ri mo be woli it has happened in ipade alore in 7 p.m. this afternoon, but I descended. Ah, Wole,
She's still looking. Hello, Tulara. Emi inu awon woli so fun mi. Mi o ni so t'Olorun owi o. Mo be nikan so lana. Oni se bi mo so bayi mo ni emi l'Olorun. L'Olorun ba ri nkan bayi si ensin. To gbadua to to the next minute. To tu ri mi. Ko ma ba damu ni o tu se na ni. O ba de se you on your own. Lo to e ti gbadua sugbo Oluwa ni ke ma gba elemi e. Ti odun yi fi ma pari. Woli kan fe sajodun ko de ti isowo to fe fi se. Oluwa ni ki so fun o pe enikan ti so ni o gbe o de nbo. Emi awon woli ni ki so fun o pe o gbadọ gba elemi e. Elemi yen ma yari mo lowo po fe lo. O te elemi sile o. To ba ku lati o sokale yo ku won agbe kan wa lati ile jai imi ole won agbe kan wa lati ile iya adura oluwa ni ke mo gba olorun dari jaye o awon woli meta kan ma to tele ra won lorun laipe e mo gba elemi yen o on la fi han mi o mo gba elemi yen o awon kan ma so iran fun o pe ona wa nbe eri to ngbe nu akoti oro ni kin so fun abo to bo dara o ma daju gan o olorun bo labo awon to run bo labo wow abe bi lo se ira pada ko mo ba kai e mo gba elemi o iya adura mo nlo olorun ko ran wa lowo adura ta gba ko wole ase eni mi mo israel ko fi ase si yo dara fun wa ko to di monday a o ni testimony leyin monday a o ni testimony a o ni se lasan oruko oluwa jesu oluwa wa amen ore ofe apapo je ko ore ofe jesu oluwa ife mo t'olorun if idapo temo ko ma fi wa sile ko ma ba wa lo lati sin ati ti lai lai amen woli please can I call you after the prayer the enemy is still looking can I tell you this iwo lo lago ara e to ba wu e ko gba emi yen laye wa gba ti o ba wu o wa tura emi ti o gbo control ko so siwaju emi olorun ni ki so fun o mi o kuku mo ori o de mo meri sugbo oluwa ni ki so fun o pe mo gba elemi yi o ti odun yi fi ma pari mo gba elemi yi o e lo gbadura o eyin ti e wa ni Arab country awon ogun kan fe dide nibe eyin te wa ni Libya e lo gbadua awon ogun kan fe dide nibe ore ofe apapo ore ofe Jesu Oluwa ife mo t'Olorun dapo temo ko ma ba wa lo ko ma fi wa sile lati sun ati ti lai ami e mo gba elemi yi o tori yo ku o si yoyo eto to mo se o kan o ohun to de ri mo bi cathedral yen lo wu o lo nbe ri emi lowo e meje hallelujah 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 ha ta lo ni omo to nje olayemi akoko omo ide ti n to ba o ta lo ni omo to nje olayemi obirin lo omo ti mo wo yi o ta lo ni omo to nje olayemi meje hallelujah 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 ogo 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 iye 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 odiba oh,